Oríkì Ìwó. Ìwọ ọmọ Atẹnigbọlá o, Tẹnigbọlá ni ìwọ ọmọ Atẹnigbọrẹ. Ìwọ tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni ò ní kọ́kọ́rọ́. Ẹrú kéékèèké kú ni wọ́n fi ń délé nílé àwọn bàbá ẹ̀yìn. Ìwọ jiyàn, ìwọ ò jiyàn kankan. Àní lọ́jọ́ ọjọ́ sí ẹrú kéékèèké ni wọ́n fi ń délé nílùú Ìwó mọ́lódò ọba àti Tẹnigbọlá bínú. Àjíṣọpẹ́ lèmi jẹ́, mo tún ti débí ìṣe mi ológbòjò Bájídé. Èmi lògbólógbò pèdèpèdè tí pèta iná tó yàtọ̀ sí ti ìjẹta. Ìwọ nílé ọmọ Atẹnigbọlá ni mò ń rè lónìí. Ọmọ Atẹnigbọrẹ, ìwọ tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́. Àgbẹ̀ ni wọ́n o, olúgbọ́n àgbẹ̀ ni wọ́n ọmọ bá yamu. Àgbẹ̀ ni wọ́n ọmọ olóòlà àti san kẹ́kẹ́. Àgbẹ̀ ni wọ́n kìran bàbá wọn, àwọn ọmọ olóòlà tí bàbá jà. Ìjẹyìn àgbẹ̀ ni wọ́n kò sẹ́ni tó gbowó lọ́wọ́ ràn bàbá tó bí wọn lọ ọmọ gangan. Tọ́wọ́ bá fẹ́ fún wọn lówó, wọ́n ní ẹ̀dá lẹ́ ń bẹ̀rùn ẹ̀ mọ́ ẹ lọ nílùú Ìwó mọ́lódò ọba àti Tẹnigbọlá bínú.